Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá, àmọ́ tó kí yín ẹ kú dédé wò yí, ẹ kú ọrọ̀ ajé àná tó kú tèmi o, Ọlọ́run fún wa lérè. A ti tó dé lóòrọ̀ yìí o, inú ọmọ yín náà ni o, Adémọ́lá Adéyínká bàbá Yorùbá. Ó tún wòye wa àná tí a béèrè ìbéèrè lọ́wọ́ wa, ta ní tó bá dé ní a máa dáhùn sí ìbéèrè yẹn, a máa sọ ìtàn tó jẹ mọ́ ìbéèrè tá a béèrè. A ní òwe tá a parí ẹ̀ tí a parí òwe yẹn lánàá tá a máa sọ̀tàn ẹ̀ lénìí, òun la máa yọrí ẹ̀ lénìí ká tó wá dáwọ́ lé ìmí. A ní òwe náà lọ báyìí wípé akíni jẹ́ akíni, afinihàn jẹ́ afinihàn. Èwo ni ará Àjàyè tó ń kọjá lọ lójúde Ògúnmọ́lá? Ìtàn náà ni pé Ìjàyè, ìlú kan ní Ìjàyè. Ògúnmọ́lá, Basọ̀run Ògúnmọ́lá jagunjagun ni láyé àtijọ́. Jagunjagun tó lágbára ní Basọ̀run Ògúnmọ́lá jẹ́, tó ní àwọn ọmọ ogun rẹpẹtẹ. Ní ìgbà kan rí, wọ́n ti lọ kógun ja Ìjàyè, wọ́n ti kó Ìjàyè lógun, tí wọ́n ti jà wọ́n lógun, tí wọ́n ti ṣẹ́gun ní ìlú tá à ń pè ní Ìjàyè. Àwọn ará Ìjàyè ti wá kánró Basọ̀run Ògúnmọ́lá sínú. Basọ̀run Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lógun. Lọ́jọ́ kan, Basọ̀run Ògúnmọ́lá wá lọ sí Ìjàyè, kò mọ́ ọmọ ogun dání, nǹkan rìn lọ síbẹ̀, kò ṣe fàájì lọ. Bí àwọn ẹ̀ṣọ́ Ìjàyè, ẹ̀ṣọ́ ìlú Ìjàyè ẹgbẹ́ ṣe rí, ní wọ́n bá mú Basọ̀run Ògúnmọ́lá, ní wọ́n bá dè mọ́lẹ̀. Bí wọ́n ṣe dè mọ́lẹ̀, Basọ̀run Ògúnmọ́lá wá rí rẹ̀ pé èmi ni ará Àjàyè mú bí ẹ mú ògbìn báyìí, alágbára, akíkanjú alágbára. Kò sí nǹkan tó fẹ́ ṣe, ọjọ́ rẹ̀ lọ́wọ́, wọ́n dè mọ́lẹ̀ bẹ̀. Lára àwọn ará Àjàyè ló wá wò pé ẹgbọ́n Basọ̀run náà mà dè mọ́lẹ̀ yìí, Basọ̀run Ògúnmọ́lá náà dè mọ́lẹ̀ yìí tẹ̀. Wọ́n bá wò pé wọ́n bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ló bá lọ tú Basọ̀run Ògúnmọ́lá, ló bá tú sílẹ̀. Basọ̀run Ògúnmọ́lá ló bá kúrò bẹ́ẹ̀, ló bá padà sí ìlú ẹ̀, padà sí Ìbàdàn. Ègbé ti wá regbé, ègbé ti regbé, wọ́n ti òkìkí kan o wípé àwọn mú Basọ̀run Ògúnmọ́lá, wọ́n dè mọ́lẹ̀ níjàyè, Basọ̀run Ògúnmọ́lá wọ́n dè mọ́lẹ̀ níjàyè, odidi alágbára. Ṣùgbọ́n bó ṣe bọ́ ń bẹ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà wá sí ìlú Ìbàdàn. Tó wá bí òwe ni pé ó wá dọjọ́ kan, ará Àjàyè kan ìyẹn wá ń lọ ní tiẹ̀, ó ń kọjá lọ níwájú ìta Ògúnmọ́lá, ará ìlú Ìjàyè. Ìkan lára ẹ̀ṣọ́ Ògúnmọ́lá wá rí, wọ́n wá ń kí pé ǹlẹ́ o ará Àjàyè, ará Àjàyè tí ń kọjá lọ lójúde Ògúnmọ́lá. Ó ń gbìyànjú láti fi hàn, ó ń gbìyànjú láti ṣe òfófó ẹ̀ fún Basọ̀run Ògúnmọ́lá bí tóun bá ti ń kí, tóun ti ń pe ará Àjàyè tí ń kọjá lọ lójúde Ògúnmọ́lá, Basọ̀run á lè bóde, á lè wá fi kanra ajé òní tí wọ́n dè mọ́lẹ̀, á lè wá fi mú onítọ̀hún. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, tí mo Basọ̀run Ògúnmọ́lá fúnra ẹ̀ wá ń sọ fún ẹ̀ṣọ́ yẹn wípé akíni jẹ́ akíni, afinihàn jẹ́ afinihàn. Èwo wá ni ará Àjàyè tí ń kọjá lọ lójúde Ògúnmọ́lá? Ìyẹn túmọ̀ sí wípé ṣé kí n lè bá wà lọ pákọ́? Wọ́n máa ń fi òwe yìí, wọ́n máa ń fi ń kìlọ̀, wọ́n máa ń fi òwe yìí, wọ́n máa ń fi ṣe àkàwé ọ̀rọ̀. Ohun tí Basọ̀run Ògúnmọ́lá sọ bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ mọ̀ máa ṣe òfófó ò dáa. Ntí àlàyé ọ̀rọ̀ tá a mọ̀ ṣe ni wípé nígbà míì ẹ̀wẹ̀ tí a bá fẹ́ ṣe òfófó àbí a bá fẹ́ ṣe àfihàn kankan,
wọ́n máa ń fi lówe lọ́rọ̀ wọ́n fi máa ń sọ̀rọ̀. Èyí ni nípa òwe tó lọ nípa akíni ẹ jẹ́ akíni, àfinihàn ẹ jẹ́ àfinihàn. Èwo ni ti ará àjàyè tí ń lọ lójúde Ògúnmọ́lá? Ìgbẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, ẹ rí i pé Yorùbá dára lé gbogbo lédè láṣà níṣe. Yorùbá fòwe sọ̀rọ̀, wọ́n fi òwe fi ṣe àlàyé ọ̀rọ̀. Lénìí láti tẹ̀síwájú, mo rò pé ẹ rí n tó wà níwájú mi. Gbogbo wa la mọ̀, bá a bá dẹ̀ mọ̀, àwa tá a bá mọ̀, tí wọ́n ń pè ní igbá. Igbá rèé, ó pé oríṣiríṣi. Eléyìí náà ń pè ní igbá dìmú. Wọ́n fi máa ń bu nǹkan, wọ́n á tún dì, wọ́n á gbé sílẹ̀. Igbá dìmú ni Yorùbá ń pè é. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tí ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ mọ nǹkan tẹ́ máa bá mi ṣe. Ẹ bá mi pa òwe kọ̀ọ̀kan tó jẹ mọ́ igbá kó tó dọ̀la, ká tó wá sọ àlàyé nípa igbá gangan àti òwe tó rọ̀ mọ́ àti ìtàndòwe tó wà ńbẹ̀. Tó bá di ní ọ̀la, a ó mọ̀ yanjú ẹ̀. Mo kí yín gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. Gbogbo tá à ń ṣe yìí kì í ṣàwàdà, kó lè bá yí àwa ara wa àti àwọn ọmọ wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ní ọmọ tó ń pè ní igbá, wọ́n sì lè mọ igbá kí wọ́n mọ̀ igbá tí í ṣe. Àwọn òwe lóríṣiríṣi ló rọ̀ mọ́ igbá. Igbá tẹ̀ ń wò yìí, bó bá fọ́, kí lorúkọ tí wọ́n ń pè é nílẹ̀ Yorùbá? Bó bá wà báyìí, kí lorúkọ tí wọ́n ń pè é? Tí kò bá tí ì gbẹ báyìí, kí lorúkọ tí wọ́n ń pè é? Ọmọ Yorùbá àtàtà, jẹ́ ká jọ gbé lárugẹ. Orúkọ mi ni Adémọ́lá Adéyínká Adéníwíjọ́, bàbá Yorùbá. Bá mi pàdé nínú ìwòye ọ̀la. Ó dìgbà.